Hello ọ̀gá mi Sanyẹ̀rì. Kú sẹ́ńtì ẹ̀jà rẹ̀. Ẹ wò ẹ jẹ́ kí n sọ fún yín. Kí ló dé? Àwọn nọ́ọ̀sì tẹ máa ń gbà sílẹ̀ ìwọ̀n ọmọṣẹ́ o. Àní wọn ọmọṣẹ́ wọn níṣẹ́. Ọ̀kàwé ni àbọ̀ lẹ́dúkẹ́sàn. Lémi ni mi kàwé. Ẹ dára dá o sí. Ẹ wo ọ̀rọ̀ tèmi àti ń bá jọ sọ ẹ jẹ́ kó jẹ́ àṣírí o. Àìjẹ́ bẹ́ẹ̀ máa tó àṣírí yín o. Ọlọ́gbọ́n dorí ẹja. Ẹ máa jẹ àsun. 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 Àsun lèmi máa ń gbọ́ o. Ibì kan dẹ̀ ti wà tẹ máa jẹ lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n ti ń ta yòó. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ mo fẹ́ jẹ́ ká jọ lọ sọ́dọ̀ Babátúndé Àpapọ̀ Nírabọ̀dì. Today is the birthday wọn. Mo fẹ́ kẹ́ lọ síbẹ̀ kẹ́ lọ wí fún wọn wípé happy birthday to you. Dáàdì mi pàtàkì Babátúndé Àpapọ̀ Nírabọ̀dì. Long life and prosperity. Ìgbà ọdún kan ni o. Ìwòye ọdún tó ń bọ̀ ìlú òyìnbó Amẹ́ríkà lẹ ti máa ṣe o. Ẹ wà níbi ilé ìṣàṣemọ lágbára ìṣẹ́ Lédùmarè. Bàbá mi gidi àgbànẹ́rà long life and prosperity. Ìgbà ọdún kan ni o. Ǹjẹ́ gbogbo ayé ṣe mọ ẹni tó ń pè ní àgbànẹ́rà? Bàbá mi àgbàlagbà wọ́n ń ta blọọkù ní street Balfour area command. Tó bá ti wọnú street Balfour area command wo apá òsì ẹ̀ wà á ti rí wọn bẹ̀. Àwọn náà ní iléeṣẹ́ blọọkù wọ́n yọ blọọkù lóríṣiríṣi ó lọ wájú ó lọ lẹ́yìn ẹ wá síbẹ̀ kẹ́ tí wàá bá wọn ra blọọkù. Bákan náà kò tán síbẹ̀ o bàbá mi kọ́lé jàǹkànjàǹkàn wọ́n fẹ́ fi ẹ̀mí ìmoore wọn wọ́n fẹ́ fi ilé yẹn fi ṣe ìdúpẹ́ wọ́n fẹ́ ṣí ilé yẹn ní tuntun wọ́n fẹ́ jẹ́ kí everybody kẹ́ wá síbẹ̀ ṣé ẹ rí i pé tẹ́rù bá ronú jinlẹ̀ ó yẹ kó dúpẹ́ bàbá mi fẹ́ fi àsìkò wọn fẹ́ dúpẹ́ wọ́n fẹ́ ṣe ọjọ́ bí wọ́n invite gbogbo àwọn family wọn pátápátá gbogbo ìdílé wọn lápapọ̀ wọ́n invite wọn kán wá síbẹ̀ kán wá jẹ kán wá mu gbogbo àwọn ọmọ wọn náà wọ́n ti prepare ẹ̀bùn bàǹtàbàǹtà láti fún bàbá wọn torí pé àwọn àgbà bọ̀ wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè fún ẹ nísinmi bàbá tọ́jú àwọn ọmọ ẹ̀ torí ẹ̀ náà ni àwọn ọmọ náà wọ́n fẹ́ ṣe dáadáa fún ọmọ bàbá mi happy birthday to you long life and prosperity ìgbà ọdún kan ni o eléyìí tẹ́ ìṣọdún yìí ẹ̀ ní fẹ́lẹ́ ìfi ṣàṣemọ́ lágbára àṣẹ Elédùmarè ìlọsíwájú yín wọ́n máa tẹ̀síwájú ni ilé iṣẹ́ yín block industry wọ́n máa tún máa gbòòrò sí ni happy birthday to you long life and prosperity dáàdì mi ilé studio tẹ̀ ṣẹ̀ kan ṣé mo lè rí one room. Kiri sí ọ kiri. Everything when I touch for this life, anything when I want. She not my joint, she not Porsche, oh. Now me get her. If they're the dirty, don't mind them. If I don't belly come, me you buy them.